Today is the 14th day of the 7th month of year 2022. You are welcome to another edition of Oju Inu on Aloore Radio. It's quite an age. I'm very sure many people will say, oh, it's long we saw Evergreen. I'm here today. That is why you are seeing me there today. Is your man Ayodayo Aloore? Chief Tudio Adolade is not here today, unavoidably absent. That is present because you are hearing his voice already. Tony Agbodo Mura Ishepo Mimbelamu. Though he's not here by sight, not here by vision, but he's here by mission, and here by voice. Today we'll be enjoying what makes the month of July so unique, so special in the history of this country. Kilomu Oṣù Keje jẹ́ oṣù kan tó kà mọ̀mọ̀ nínú ìtàn ìgbésí ayé Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà. Bóyá tá bá bẹ̀rẹ̀ sí mọ history wa tá mọ àtúbọ̀tán wa àṣebọ̀ wa á bẹ̀rẹ̀ sí gbàdúrà tá bá fẹ́ wo oṣù mi pé ìwọ Ọlọ́run bóṣù yìí ṣe rí nígbà yìí má má jẹ́ orí bẹ́ẹ̀. Bóyá tó máa gbàdúrà pé ìwọ Ọlọ́run bóṣù yìí ṣe rí léyìí tó lọ náà ni kò ṣe yẹ. Remember Bob Marley once said 2,000 years of history can never be wiped away so easily. Briefly, within this first segment, I want us to use that insight to look at exactly what happened in Nigeria in this month of July. Maybe if our leaders are very, very conversant with history, it might have been guiding their decision making and decision taking. You can join us on Facebook, www.facebook.com/Aloore Radio. On YouTube, just go there, Aloore Radio. Aloore has his own website, www.alooreradio.com. You can check on mobile apps that are available on Play Store. Go to Radio Garden, you can join me there. One t-shirt about when I keep sọ fún wa wípé olóyè tó jẹ́ Adolade wọn lè sí bílẹ̀nì fáwọn èdè pàtàkì ní is a man of many pieces. Kí làwọn nǹkan tá a fẹ́ gbádùn lénìí nípa nǹkan tó mú kí oṣù July oṣù keje ọdún kó jẹ́ òtútù jẹ́ àrà ọ̀tọ̀ ní Nàìjíríà àti ní àgbáyé gangan. Ẹ má gbàgbé pé ó ní àkọ́kọ́ nínú abala kejì ọdún. It's the first month of the second half of every year. And today is 14th July. Do you know in Nigeria history, exactly today, about 2 years ago, something occurred? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? A bẹ̀rẹ̀ sí pẹ̀kẹ́lù ní kọ̀ọ̀kan. Well, let's look at it from this point. What are the things we want to enjoy into this program? Well, let me first of all call Uncle Tuji Oyelano.
bẹ̀rẹ̀ lórí ìkẹ́kọ̀ọ́ tá a fẹ́ máa lọ. Díẹ̀ mọ̀ pé July yìí wọ́n fi sọ orúkọ ọba kan tó kú nílẹ̀ Rome, Julius Caesar, tó kú ní 44 BC. Bó ṣe kú làwọn aráàlú ẹ̀ bá yí oṣù Quitilis àbí nǹkan náà ń pe oṣù yìí nínú kàlẹ́ndà wọn. Àwọn bá yí sí July, ẹ̀rí pé Julius July. Bẹ̀nítọ̀ ìgbésí ayé Nàìjíríà. On the 1st of July 1959 ní Nàìjíríà kọ́kọ́ ní currency tiẹ̀. Central Bank of Nigeria issued the first Nigerian currency. Ní 1759 kí láti ná tẹ́lẹ̀ owó ọba ìlú òyìnbó lánàá. Ìgbà tó di 1959 ní Nigeria Central Bank tiwa náà bá gbé currency tiwa jáde. Nǹkan tó wá farapẹ̀ náà ni pé ìkan nínú àwọn tó ti jẹ́ governor Central Bank oṣù July lò náà tó di olóògbé ní Nàìjíríà ní 2018 ìyẹn Alhaji Adamu Shina. Ẹni tó bá rí ṣe 1760 ọjọ́ kìíní oṣù keje ọdún 1960. Nǹkan tí ó ṣẹlẹ̀ rí nílẹ̀ Áfíríkà ṣẹlẹ̀. The first African man to become a governor general. Èèyàn adúláwọ̀ àkọ́kọ́ tó di governor general. Ẹ má gbàgbé nílùú òyìnbó tá a ti kọ́ ẹ̀kọ́ òṣèlú tiwa, àwọn máa ń ní governor general, àwọn á ní premier, bó ṣe máa ń ṣe ń gbà yẹn nìyẹn. Nǹkan tó gbé sọ́dọ̀ tiwa náà ni a ní governor general, a ní premier. Ta ni èèyàn dúdú tó kọ́kọ́ jẹ governor general? That is Sir Adesoji Tadenikawo Aderemi, Ọọ̀ni of Ifẹ̀ láyé ìgbà yẹn. 1760 náà di governor general ní Western region of Nigeria. Ọdún yẹn gangan, ọjọ́ yẹn gangan ni the last British governor general Sir John Ranke ló ń parí iṣẹ́ tí èèbó ni governor general wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sir John Ranke ó ń ṣe gbéṣẹ́lẹ̀ báyìí ní ọba Ọọ̀ni of Ifẹ̀ àrólé Oòduà Sir Adesoji Tadenikawo Aderemi ló bá di governor general. Adúláwọ̀ àkọ́kọ́, Nàìjíríà àkọ́kọ́, Yorùbá àkọ́kọ́ tó kọ́kọ́ di governor general. That was 1760. Coincidentally, Baba breathed his last. Àwọn náà di olóògbé ní ọjọ́ kẹta July 1980. He became governor general 1760. He died 20 years after. That is 3780. No, when he joined the ancestors, when he was waja, when waja. I'm very happy I have a walking encyclopedia will be my guest today, especially when it comes to Yoruba history. I'm talking about Ojogbo Olushola Akisonwo. Not Ojogbo by a book, so Ojogbo by a royal proclamation from Ooni of Ife. This same July 1966, on the 29th exactly, there was Nigeria's second coup. If you gbàjọba ìkejì ó ṣẹlẹ̀ ní Nigeria 29th July 1966. Ṣé a ti rí pé oṣù tó làmìlaka ní July nínú ìtàn Nàìjíríà? Ibi tá a wà iná náà ti wá gbàjọba. Ìlú Ìbàdàn bí náà ti wá pa olórí oko. Ìgbà tó fi máa di òru July 29th 30 July 1966 wọ́n pa olórí ogun àkọ́kọ́ ní Nàìjíríà, that is Oju Inu Agba Oye. Ìbàdàn bí náà ti ṣe pátí, Ìbàdàn bí náà ti wá mú. Ibi tó ti wá mú tó kìlómítà kan síbi tí mo ti ń sọ̀rọ̀. The first military head of state in Nigeria, Oju Inu Agba Oye, was murdered or killed or assassinated along Lalukman Road. But it was not the only one we lost. We also lost the first Western region military governor. When I say Western region, that is the combination of Oyo, Ogun, Ondo, Ekiti, Osun that we are talking about now, including Kwara. That is Francis Adekunle Fajuyi.
He was not supposed to die, but he laid down his life. He died for honor. Ó ní tẹ́ bá wá mú àlejò lọ́dọ̀ tó jẹ́ ọmọ Ìgbò. Ó ti lọ sí ìpínlẹ̀ tí yẹn lọ mú náà. It's in history pé àwọn Arewa wọ́n ṣáájú ogun yẹn wá. Kì í ṣe nǹkan tó ní ìjiyàn. Some people even dub it counter coup or revenge coup. Wọ́n wá ní ìwọ́kọ́ la mú wa ẹni tá a wá mú ni ó ní ẹ̀ lè mú àlejò mi ní yóò bá òkè ń fún àlejò ilẹ̀ fún ta. Francis chose to die with his guest, being the first Nigerian military hero. He laid down his life. Rather than killing this man, I prefer to die with him. Now let's look at it. Supposing he did not die that day and he escaped it, what will have been the story within Igbos and Yorubas? Even despite that, 3766. The head of state, the first military head of state of Nigeria, died. And his host in Ibadan here, Francis Adekunle Fajuyi, also died. Do you know something very unique? It means within the space of 6 months, Western region, the Yorubas lost 2 political leaders or 2 leaders. SLA Akitola died in January. 6 months later, Adekunle Fajuyi died. 6767, what happened? The Civil War began. The first shot to signify the Civil War that will last 3 years in Nigeria began 6767. Look at that date, 6767. And by the time he started, they said, no, it's just a civil something. We are going to dismantle them within minutes, within weeks. That was the thinking of the federal side. 7797, what happened? The 7797. The symbol of democracy in Nigeria. Ẹni tá a fi lè ṣe àmì ìṣàpẹẹrẹ ògbónágbòǹgbò tó jà fún ìjọba alágbádá. Ó ní kọ́kọ́ ló ti ń jà o. Lágbà ìpá àwọn bàbá Awólọ́wọ̀ àwọn Zik gbogbo wọn náà jà o. Ìwé ìjà tiẹ̀ yìí ò ní, that is MKO Abiola Moshood Kashimawo Lawale. Abiola. Is that name not significant? Kashimawo awu titi osikusewo. It was on the 7th of July 1997. This is Oju Inu on Aloore Radio. In GSM studio in the Ministry of Information. Ibadan. Èmi náà ń pray pé kó dáa. Yes, it go better. It is Aloore. I am Ayodayo Alowole. We want to go down the history to know why July is very unique and very significant to the Nigerian history. Ìjẹ́ pàtàkì oṣù keje nínú ìtàn Nàìjíríà. Túnjí Oyèlànà sọ pé yóò sì dá ń bẹ̀, inú wa náà dùn pé kó dáa ni o. Inú wa ń dùn pé kó dáa ni, ó ní yóò sì dá, àwa náà ń gbàdúrà pé kó dáa. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kó dáa. A fẹ́ kó dáa, ìgò bẹ̀tà, bẹ́ẹ̀ ni. Nǹkan tá a fẹ́ nìyẹn, wípé kí Nàìjíríà ó bẹ̀tà. Kó dáa, torí tó bá dáa, yóò jọ tẹ́ gbogbo wa lọ́rùn. Tí ò bá dáa, kò ní tutù nílé tó tàlejò lára, kò ní dẹ̀ wá lọ́rùn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run yóò dẹ̀ wá lọ́rùn làdúrà tá à ń gbà pé kí Nàìjíríà
kó dẹ̀ wá lọ́rùn kí Nàìjíríà kó dáa kó ṣe é gbé kó ṣe é jẹ ká lè jẹ ká lè mu nínú Nàìjíríà. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ ló Nàìjíríà? Let me call another artist to talk about it. Báyọ̀ Adégbóyèga to be precise. Tó bá ti ń sọ yẹn lò èmi á tún máa sọ tán tèmi nínú oṣù keje. Ẹ jẹ́ ká lọ sínú eré ìdárayá. The first Nigeria to hold a club continental trophy. Ṣé wàá pé Nigeria ti máa ń gba continental tournament rí tán àgbà kankan? Ṣùgbọ́n gbà tó yá àgbà African Winners' Cup by Shooting Star of Ibadan. I know was the captain there. That was Samuel Ojebode. He himself was born in the month of July, 14th of July, exactly today, 1944. He collected that trophy back in Yaoundé to bring it down to Nigeria. Shooting Star being the first team in Nigeria to win that continental trophy. Sadly, he himself died the 3rd of July 2017. I don't know whether they've done anything to immortalize him. He hailed from Oju Inu. He was a policeman before retiring fully into sport. Still in sport, have you heard of Teslim Balogun Stadium in Lagos? It was named after one of the foremost Nigerian footballers. It was among the first team Nigeria produced, that is the Red Devils. They played their own football during the day of no soccer boot. Ẹsẹ̀ lásán làwọn fi ń gbà. Wọ́n lọ ìlú òyìnbó, wọ́n lọ gba ọkọ̀ ojú omi náà lọ ẹsẹ̀ mẹ́ta náà kó tó dé ìlú òyìnbó. Thunder na man because of the shot. Powerful shot. He died on the 30th of July 1972 in Ibadan here. He could be the first Yoruba man that the stadium was named after. First Nigerian footballer, first Yoruba footballer who will have a stadium named after him. That is Teslim Balogun. But one of the children also came here to manage Shooting Star. We are still in sport. Do you remember Mudalawa? He died on the 6th of July 1991 in Ibadan here. You know Mudalawa? He was among that team that collected the first continental trophy. He and Ojebode were also in the team that got the first African Nations Cup for Nigeria in 1980. When Ojebode was playing the left fullback, 3. Mudalawa was busy playing 4. He was a great midfielder. In fact, they call him midfielder maestro. Today in 2020, that is 14th July 2020, Oyo State lost another sport administrator. That was Chief Bode Oyewole. We have to remember that we are talking about what made history, what made July very historic in Nigerian history. It is Oju Inu, ẹja máa fojú inú wò bá ṣe ń wò lẹ́yìn náà la fi máa project ìtìwájú. Dèjì Okúṣẹ́ Ọláwọyìn. Today in 2020, exactly 14th July 2020, the first female combat fighter pilot in Nigeria, Tolulope Arotile from Kogi, died. The first female combat
fighter pilot. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn obìnrin ò kì í jàjà òfurufú. Ó wà lára àwọn ọmọ Nàìjíríà obìnrin tó kọ́kọ́ jẹ́ sójà tó lọ jàjà ojú òfurufú. Kò kú lójú òfurufú, wọ́n ní ikú ogun nípa kíkanjú, ikú ogun kọ́ ló pa Tolú. Wọ́n ní ikú odò ní pòmùwẹ̀, ikú odò kò pa òmùwẹ̀ tiẹ̀. Wọ́n ní òwò tádà bá mọ̀ ní kádà lẹ́nu, òwò tí Tolú mọ̀ kọ́ ló ka lẹ́nu. Ó ti ná gbàrà, ó ti ná gbòòrò. Ọjọ́ tó kọ̀lá tó máa kú gan ó lọ jagun. Àwọn Boko Haram ò lè gbàgbé rẹ̀. Reverse náà lẹ́nìkan fi reverse ká lẹ́nìkan fi pa. Àgbọ̀n kankan lórí ẹ̀jẹ̀. Do you know before the innocents that we are talking about in East, we were talking of motor builders? Have you ever heard of Ezekiel Uzogu? Google and you know this man, engineer Ezekiel Uzogu from Imo State. Was the first person to be proclaimed by BBC as the African motor inventor. Foremost African motor inventor. He died on the 18th of July 2020. Then the first Chief Justice of Osun State, who also served in Oyo State before going to Osun. Justice Olatunde Oluborode died on the 1st of July 2015. Àmín. Àmín. Àmín o. Orí tá ń lu ìtìlé lọ́gbọ̀n ọdún. Wọ́n bá sọ pé ìlú le koko láti bí ọgbọ̀n ọdún sẹ́yìn. Ṣóṣì le koko, yes or no? Ǹjẹ́ mọ̀ pé Nàìjíríà nìkan kọ́ ni July ti ṣe kàmọ̀mọ̀ nínú ìtàn rẹ̀? Amẹ́ríkà tẹ̀rí yẹn gangan ọjọ́ kẹrin oṣù July 1776 làwọn náà declare independence. Nàbà làwọn dòmìnira lábẹ́ òyìnbó. Àwọn ìjọba British Gẹ̀ẹ́sì náà ni. Ṣùgbọ́n ojúbọ̀rọ̀ kan náà fi gbọmọ lọ́wọ́ Èkùrọ́ o. 4776. So nígbà tá a bá ń sọ̀rọ̀ democracy, pé democracy ti wá ti pẹ́ ẹ̀wò gbà táwọn ti wà ní democracy. And on the 28th of July 1969, 2769, something happened that shook the world. What happened that shook the world? A man stepped on the moon. It was the day that human, ọmọ èèyàn, ó dúró lérí òṣùpá. They thought it was not easy. One head of state in America shortly before he was assassinated, that is JF Kennedy. Ó ní àwọn agbórúkọ Amẹ́ríkà gádé bíi pé àwọn akọrúkọ Amẹ́ríkà sórí òṣùpá. He was the Democrat governor. Ọ̀pẹ́tọ́ tó sọ̀rọ̀ yẹn tó ń lọ náà fìbọn lé lẹ́yìn. Àwọn kan máa wò pé kò tán. Hero ntìyẹ̀ ṣíṣe ní tọ́lọ́. He said Americans will be so great that his name will be on the moon. That we should develop our youth, our science and everything so that man can land on the moon. He was assassinated in 1963, I think. But shortly after that, in 1969, the first American landed on the moon. They were jetted there by Apollo 11. Armstrong kìlọ̀kùnrin náà tó kọ́kọ́ fẹsẹ̀ kanlẹ̀ lórí òṣùpá. Ó fẹsẹ̀ kanlẹ̀ tán làwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò pé ó mà ṣe é ṣe. Wọ́n dẹ̀ mọ́nítọ̀ ẹ̀ ní àgbáyé, wọ́n ń wò, wọ́n sì pariwo pé ó ti fẹsẹ̀ lélẹ̀ lórí òṣùpá. So July is very, very important. Mélòó la fẹ́ kànú yín Adépèlé tínú ọrùn tó dé ẹjọ́. Àìmọye òrìgì ló forí mulẹ̀ tí ò yọ. Ṣùgbọ́n tá a bá ní ká máa kà lọ, àyè ò ní gbà á. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀fọ̀ fún ni o.
mi ò jẹ́. Ẹ má gbàgbé pé abala kan tún wà nínú ètò yìí. Mo ní àlejò kan tí mo fẹ́ gbé wá sórí ibi ilé mi. Bóyá lágbára Ọlọ́run wa máa bá wa wá síbi déédéé. He has been described as a walking encyclopedia. Walking encyclopedia. Ìpè ilé àkájọ tó ń rìn. Àkájọ tó ń rìn, àkájọ ìmọ̀ tó ń rìn. Ó lẹ́nu náà. Jẹ́ kí ìwọ wá sórí ètò yìí. Abala kejì tá a fẹ́ bọ́ sí yìí. Àlejò mi lẹ́nu máa wá bá mi lórí ibi. Nítorí wípé ìlú le kọ́kọ́ má ṣe kọ aya nítorí wípé ìlú le kájùmọ̀ forí tì í kájọ gbàdúrà o k'Olúwa sọ ìlú dẹ̀rọ̀ báyà bá ṣoore fọ́kọ kó má ṣe ro ọkọ pin bọ́kọ bá ṣoore fáya kó má ṣe ṣèrègùn o kí tọkọtaya kájọ fìfẹ́ lò ó. Wa tẹ́ ń wò wá nílé ẹ má gbàgbé pé orí ètò Ojú Inú ní Aloore rédíò ní GSM studio la wà ṣàbí tá a bá fẹ́ pè ní Yorùbá ní gí sí mi ní lédè Yorùbá torí ara àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní èdè Yorùbá òpìtàn ní èdè Yorùbá àwọn tí ó máa ń ṣe àwílé àsọyé ní èdè Yorùbá ní ìlànà Yorùbá fún ìtàn Yorùbá ní àlejò mi lórí ètò lẹ́nu. Mo ti sọ orúkọ wọn lẹ́ẹ̀kan mi ìṣẹ̀lẹ̀ ní máa bí wọ́n léèrè Olúṣọlá Akínsọ̀wọ́n ni wọ́n. Tẹ́ ẹ bá ti máa ń gbọ́ àwọn ètò kan tó pè ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá nílé iṣẹ́ rédíò kan tó kà mọ̀mọ́ ní ìpínlẹ̀ Ìwọ̀ Oòrùn bí àwọn ni wọ́n tún máa ń sọ̀rọ̀. Ẹ ń jẹ́ kí a ti ẹ̀gbọ́ lẹ́nu oníkan láti gbọ́ pọ̀ wọ́n Ọ̀gbẹ́ni Olúṣọlá Akínsọ̀wọ́n ẹ bá mi kí ara lé. Káwọn èèyàn tó wà nílé tó ń gbọ́ rédíò Aloore nítòsí lọ́nà tó jìn bóyá kí sọ pé lẹ́sẹ̀ kùkú àti níbi tó nà sẹ̀dẹ̀ fàlàfíà rẹ̀ wá sí dáadáa lábáyé. Tá a bá ń kà ní léníléjì yàtọ̀ sí ní ilẹ̀ wa níbí ó dàbí pé oríṣi rédíò mélòó tàbí àwọn móhùnmáwòrán ṣẹbẹ ṣe àbó ti di móhùnmáwòrán ní àti rédíò àti tẹlifíṣàn náà ni ẹ ti máa ń ṣe àwọn ọ̀rọ̀ nípa ìtànlẹ̀ Yorùbá yàtọ̀ sí ní Nàìjíríà bí o. Ara ni a kà ó pọ̀ díẹ̀ bóyá ká kò bóyá bíi mẹ́fà péré l'Amẹ́ríkà ní London ní Dublin torí èmi náà máa ń tẹ̀lé bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ètò yẹn ṣùgbọ́n mo rí pé nǹkan tó ká yín lára ni pé gbogbo ètò yín tẹ́ ẹ máa ń ṣe lórí Yorùbá ni kí nìdí. ìdí ni pé òwe Yorùbá kan sọ pé nǹkan tí wọn kì í wọ́n tẹ̀lé ẹlẹ́ni yá wọn lára. ẹ rán mi létí orin ọmọ ìlú yín kan ẹrù ẹlẹ́rù náà ń gbé kárí wọn fà tí wọn lọ́wọ́ dẹ̀ ń gbẹ́rẹ́. Àmọ́ inú mi dùn pé lẹ́ẹ̀kan à ń sọ̀rọ̀ nípa kí làwọn nǹkan tó làmìlaka tó ṣẹlẹ̀ nínú oṣù kejì tàwa bẹ́ẹ̀. Àmọ́ mo ń fi ọgbọ́n tẹ̀lé gbogbo ẹ̀ mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ tábáyọwọ́ ti orílẹ̀-èdè Amẹ́ríkà tó dàbẹ̀ ń pònà ṣẹ̀ díẹ̀ tẹ́yìn mẹ́nu kà níbẹ̀ yẹn gẹ́gẹ́ bí atọ́kùn ọ̀rọ̀ mi ò fi gbọ́ ara rí ìtẹ́ sọ tó jẹ́ ti ilẹ̀ yìí tó ti kọjá bí 100 ọdún sẹ́yìn tó jẹ́ lóṣù keje bẹ́ẹ̀ yẹn náà. Àmọ́ bóyá àfìyẹn náà lẹ́fún kékeré wá bóyá kí n má pẹ̀rẹ̀ bíi méjì wá ó yá ó ṣe tán
ẹ sọ lẹ́ẹ̀kan pé ìgbà àwọn òyìnbó Amẹ́ríkà tí wọ́n gbòmìnira wọn ò gbà pẹ̀lú ojúbọ̀rọ̀ bẹ́ẹ̀ wọn àpá pẹ̀lú ojúbọ̀rọ̀ ẹ wà ní 17 kìíní kan 76 ìyẹn túmọ̀ sí wípé Abẹ́òkúta gẹ́gẹ́ bí ilẹ̀ Ẹ̀gbá lódìndí gbòmìnira torí ẹ̀ẹ̀mejì ilẹ̀ Ẹ̀gbá gbòmìnira good ó gbòmìnira ṣáájú orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ wọ́n gbòmìnira lọ́dún 1760 àwọn wá ṣe bí ìgbà tẹ́ sọ pé rìpọ́bílíkì ẹ̀kọ́ ilẹ̀ Nàìjíríà náà gbòmìnira lọ́dún 1960 bẹ́ẹ̀ ni kọ́tọ́ àdé republic ní sí ọdún 1960 làwọn gbòmìnira àmúmìnira wọn bí irú yìí tí àgbà Nàìjíríà kọ́ làwọn gbà àmọ́ nígbà tó di 1963 àwọn náà fò tẹ́lẹ̀ wípé gédégbé ó dàbí ọ̀rọ̀ ọdún 1967 tó wá ní gédégbé lè kó dúró so gédégbé lẹ̀gbá wà nígbà yẹn gédégbé ìdí ni pé wọ́n wà nínú ohun tí òyìnbó ń pè ní alliance àbí kí n sọ wípé àjọṣe pẹ̀lú tó ń pè ní Ọ̀yọ́ tó gbòòrò látijọ́ alliance àmọ́ ńgbà tó yá ó dàárín kan ọ̀rọ̀ yẹn fẹ́ kúrò lọ́rọ̀ alliance ó fẹ́ wá dàbí ẹni pé àwọn tí wọ́n jọ panupọ̀ ṣe alliance ń fi bẹ̀rẹ̀ sí gbé lórúkọ mi wọ́n wá yí ẹ̀bùn téèyàn ń pín láàrin ara wọn padà sí tó ń pè ní ìṣàkọlẹ̀. ọ̀rọ̀ ọjọ́ mi. ó tiẹ̀ ní tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ nípa July 10. very good. àmọ́ ìgbà tó dọ́dún 1760 yes ẹnìkan ti bẹ̀rẹ̀ àwọn kinní kan ní nǹkan bíi ọdún méje sẹ́yìn tí wọ́n pè ní iṣẹ́ àró. àró. àwọn ìgbà tó dọ́dún 1760 òun béèrè àró tiẹ̀ ó fi dáhùn tó ń pè ní má fi oko mi ṣọ̀nà. ṣé kì í ṣe Lísàbí agbo ìkẹwàá èmi náà ń tẹ̀lé ìtàn Yorùbá Lísàbí agbogbo àkàlà. ìgbà tó dá dúró nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ó jẹ́ kó jẹ́ pé àsìkò òjò èèyàn dáko nígbà yẹn àgbàdo ò tí ì fi gbogbo ara pọ̀ ẹ̀gẹ́ náà ò tí ì fi gbogbo ara sí iṣu kankan ni wọ́n ń gbìn nǹkan wá ṣe ni pé ìgbà tó di inú oṣù keje July tí iṣu tá à ń pè ní ègbodò tí ó jáde láàrin on the 25th sí nǹkan bí on the 38th náà máa mú ègbodò ń gbà náà lọ ìgbà tí ó jáde okùn ọ̀túnla kan bẹ̀rẹ̀ sí ní wàá ìyẹn ó sì wà lára ohun tó ń pè ní ìṣákọ́lẹ̀ ni Lísàbí sọ wípé ó wá àṣẹ bẹ́ẹ̀ mọ́ ọ̀nà méjì ló gbé gbà ó mọ̀ pé tóun bá ṣe bẹ́ẹ̀ òun adáṣàkọ́lẹ̀ dúró àwọn tóun sì fẹ́ gba òmìnira lọ́wọ́ wọn by force òní lè kógun wá nínú òjò nínú oṣù keje ó dá dúró ìyẹn ẹ̀kan ẹ̀rẹ̀ pé òun ṣáájú 1760 lòun ti gbòmìnira. ó ṣáájú 1776 Amẹ́ríkà. wọ́n yàtọ̀ sí yẹn àwọn kan wà tó ń pè ní Dahomey. bẹ́ẹ̀ni tó wà ní Republic de Benin nísìnyí. ìgbà kan wà àwọn lágbára alẹ̀ yìí wọ́n kọ̀wé kan sí ìlú Ọ̀yọ́ níbẹ̀rẹ̀ ọdún ó dà ń pé àárín ọdún 1880 sọdún 1885 náà kọ́ mo gbàgbé nísìnyí ó dà ń pé ọdún 1885 ní July náà kọ́ wọ́n wá sọ wípé torí pójò ń rọ̀ kí Ọ̀yọ́ múra de àwọn tó bá di ìgbà ẹ̀rùn òjò tó ń rọ̀ yìí nínú oṣù keje táwọn kọ́ nìyẹn káwọn lè kó ogun wa tó bá dìgbà ẹ̀rùn àwọn ń bọ̀ wá gbogbo wa bá Ọ̀yọ́ láti dá omi. bẹ́ẹ̀ni wọ́n ti gba gbogbo òlú tẹ̀tẹ̀lẹ̀ lẹ́yìn lọ́tún àti lọ́sì inú oṣù keje làwọn náà ṣe bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn nǹkan míì náà ló ṣẹlẹ̀ nínú oṣù keje àmọ́ máa sọ yẹn gbà mí. ṣé kìí ṣe oṣù keje náà ná sáìn kíní gíríjì. oṣù keje kọ́. máa sọ ẹ létà rọ. oṣù keje kọ́ láti inú oṣù kẹfà náà ti bẹ̀rẹ̀. nǹkan tó wá jẹ́ kí n gbé yín wá sórí bí gan ni pé à ń gbọ́ òótù mo wá rí i pé àwọn àwùjọ kan wà tó máa ń pè ní òótù class ẹ̀yin sì